je khalifa oke are olorun ba salikun alaafia gbogbo yin olala olola ku wote ila lola latara be la wa ki gbogbo yin olulufe ikani ye 105.9 music house ni gbogbo biki bi tolo ni ko ja le se yode anu olorun iki olorun orile re idunu re ayo re alaafia re aduro ti re gbogbo emi ti o ni ni batata pelu si ataru Olorun je omo be ni kokan wa gbe Olorun wala pe ko selomi to ya to solorun oba to ni wa na lo si ni ere o ni asejo bulokun Olorun ni omo pe mi e ma be mi e ma tu mi e ma ro mi emi Olorun mo po mo si tobi mo si gbangba Olorun ni ohun ni gba bi ibada gbogbo eni ken to ba ni kilo mo se amo gbogbo eni ken ti ba nbe Olorun pe dakun jo Olorun won mo si ju anu wo Olorun wa nbi o ni pe o dakun ko jo mo ka wo so re kuro lori atawa atawọn mo wa tebi wa tara wa toko wa ati gbogbo eni keni toro mo wa ati yawo wa ati gbogbo darugo ni tata gode anu re iso re albarika re orire re ayo re idunu re ibunkun re gbogbo emi ti o ni ni bata pelu si atarun olorun je omo be pele ni kokan wa olala